ẹ̀yà fún ọ ní owó sọ pé ẹ gbà. Wá domi kí ló gbà kí lélẹ̀ kí lélẹ̀. ìpápánu mélòó ló ní wá gba change ẹ ó yá lọ gbowó ẹ padà Iyanu ó yá lọ gbowó ẹ lọ gba receipt. Ó yá wá gbà ibi báyìí lọ́wọ́ àmọ́ ń bí. Oh my God. Kí ló yẹ kó sọ ẹ ṣé. She said thank you. You're welcome. All right. Kí mú dání? Kí ni èwo ni kí mú dání? Èwo ni kí mú dání? Wà ní ẹ mú eléyìí dání. Ẹ̀yà ṣe sùúrù. Ìwọ mú dání fi sápò ẹ̀ mú dání. O fẹ́ mu síbẹ̀ yẹn? Kí ló sọ? Bàtà nìyẹn. Oh, kí ló sọ? Ó yá lọ wo bàtà. Hi. Oh my goodness. Kí lélẹ̀? Kí lè? Ó yá chichi. Wo bí báyìí. Ó yá dúró dáadáa. Kí lorúkọ ẹ? O ti mú pápánu mélòó? Méjì. Báwo ló ṣe máa sọ? Ó yá, ẹyọ kọ̀ọ̀kan díẹ̀díẹ̀, ó yá. Oh my goodness. Rọra, ṣó ti gbọ́? Ó yá gbowó. Ṣé o fẹ́ràn ẹ̀? O pa fi so. Èwo ló fẹ́ràn? Mo fẹ́ràn ilé. Kí ló sọ? O fẹ́ràn ilé. Ó yá ṣe sùúrù. Jẹ́ ká tún lọ wo nǹkan mi. Wow, ó rẹwà níbí báyìí o. Kí lélẹ̀? Gègé kí ló pè é? Gègé, wow. O fẹ́ ilé? Oh. Ó yá mú yẹn padà. Ṣó fẹ́ ilé? Bẹ́ẹ̀ni kí ni? Ó yá tí ó yá fi sórí ẹ̀. Dúnà jẹ́ kí bẹ́ẹ̀ fi sórí náà. Ṣe sùúrù káwò tó bá rẹwà. O ti gbọ́? Ṣe sùúrù. Wo bí? Ó yá wò kí. Wókè. Ṣé o fẹ́ràn ẹ̀? Bẹ́ẹ̀ni kí ni? Mo fẹ́ràn ẹ̀. Ẹ jẹ́ ká lọ béèrè. O ṣé o ní owó lọ́wọ́? Owó ẹ̀ dà? Owó ẹ̀ ní ilé. Ó yá ṣe sùúrù.